Africa Content TV. Ọpẹ mi lo jẹ ma dupa lojojumo lo jẹ ma dupa a lojojumo Ime si Olorun Baba o be lara mi lo jẹ ma dupa je wa lojojumo Ti je mo mo ninu le mi rorun lo ba de lo jẹ ma dupa lojojumo Thank you God Lo je bi madupa o lojojumo lo je bi madupa lojojumo Eni aye nko ni mi o ba bo pe mo bi lo je bi madupa Let's go lo je bi madupa lojojumo lo je bi madupa lojojumo Ese Olorun Baba ba ku se mo fi kariwo. Awi. Olorun Baba ti mo gba fun ti mi o fi sere nigba boko. Tó fún mi ní jíjà tó fún mi ní mímọ tó daṣọ àṣírí kò rí. Ọ̀fọ̀rú. Má padà lẹ́yìn rọ̀jò lọ́wọ́ ọba. Tó jẹ́ pé iṣẹ́ tí mo gbé dání. Iṣẹ́ náà ló fún mi ló jẹ́ kárí ló ṣọ̀lá. Táyé fi mọ mi. Tí mo fi dání yìí tí mo fi dání àpọ́nlé tó jẹ́ pé ní gbogbo lẹ́ odù apá àtàpadà káàró tí ìre bá ti dín mọ́ọ̀bù tọ́jú sọ yorùbá kò sí fi tọ́jú dá òfin hàn ọ́ọ̀fù wà gbọ́ pé tákì bọ̀ lọ́jọ́ ìgbà máa gbọ́ pé lọ́jọ́ ìgbà máa gbọ́ pé. Ọkọ ni Fọlọ́run Bàbá. Tó sọ mi láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ṣe fújì. A ti rí lóríṣiríṣi kárìgò sọ̀rọ̀. Tó jẹ́ pé iṣẹ́ náà ni mo fi dúró gẹ́gẹ́ bí ọ̀gbọ́n Naija. Ṣé ló bà dé ọpẹ́ mọ́ọ̀bì? Lọ́jọ́ pé lójoojúmọ́ lójoojúmọ́ afárú. Ni mo rí Olorun Baba. Baba sátìrà ọmọ mi. Má padà lẹ́yìn Baba Déwálé. Bátúndé mi ò lẹ́bọ̀ nínú ilé mi ò lè. Àmọ́ bó ni kú rà ní ìlú tí mo bá lọ mọ́ mi mọ́ ìgbà kò pẹ́ mọ́ mi o. Kàrúbẹ́ bó ni kú rà ní ìlú tí mo bá lọ dáàdì gbé bàbá ní wálé mọ́ mi. Ló fún mi ní self confidence pé my vision is right. Kí n bá tẹ́ra ọmọ bàbá pẹ́ mọ́ mi. Ló jẹ́ kí n kú fi gbìyànjú. Láì ṣe ní ipò ọkàn rárá o, kò ṣalábàárò ẹni kan mi bá tún lé mọ́ mi. Kò ṣalábàárò ẹni kan mi rárá o, láì ṣe ní ipò ọgbàgbọ́ pé. Mo wá gbìyànjú, mo tiraka kárugbó. Ṣé n bá na owó báyìí? Ó bọ́ sí fún mi bàbá. Tí n bá na pọ́ọ̀tù ìwé lọ pọ́ọ̀sì gẹ́gẹ́ wọ́n mi ló ń bọ́ sí àgàgà.
1 million. No, no, no. Goda. The government 200,000. Oh, my duvasi. As you read me, oh, to what to do. Go on, so to what to do. Just take a good look at me very well. Oh, Badaru Kokaru Jali Bahu Koyke Ali Adole Ilahi Oh, Badu Ilahi Badu Ilahi Badu Ilahi And I am going to be so love you, but I don't want to be. Ask the one who got gone in a good army. Ask the one who got gone. Who's the one who got gone in a good army? Oh God, ask me when you got gone. No man, no di, no di, oh di so. Oh my Muslim, you don't matter di. E de ka yo go, no di, oh di so, no over. Assalamu alaikum. Let's go. Oh no, God, I know about the devil, but you got to go. Oh, no, I tell them, you got to go. I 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 got to Yeah, no matter what, let's go! Oh, Allah! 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 Allah!
Oh, yeah, follow my fire, come on. Eddie Murray, that's good. Oh, bye, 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 bye.